أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوناك يا الله. أعوناك يا حنان. أعوناك يا منان. أعوناك يا رحمن. أعوناك يا سلطان. سبحانك يا الله. سبحانك يا حنان. سبحانك يا منان. سبحانك يا ديان. سبحانك يا سلطان. الله يا الله. الله يا حنان. الله يا منان. الله يا ديان. الله يا سلطان. حمدا حمدا لا إله إلا الله. شكرا شكرا لا إله إلا الله. حمدا حمدا لا إله إلا الله. شكرا
شكرا لا إله إلا الله. حمدان حمدان لا إله إلا الله. شكرا شكرا لا إله إلا الله. كل واكرا واشي توريني توران شي لبان. كل واكرا واشي اني توران شي لبان. اي يوم تالي وا ما رانشي بوا. اي يوم تالي وا ما رانشي بوا. بوبو اي يوم تالي وا ما رانشي بوا. اي يوم تالي وا ما رانشي بوا. اني بوبو اي يوم تالي وا ما رانشي بوا لون. Aye yon ta lewa ma ranche bawa. In alhamdulillahi nahmaduhu subhanahu wa ta'ala wa nashkuruhu wa nastainuhu wa na'uzu bihi min shururi anfusina wa min sayyiati amalina ma yahdillahu fahuwa muhtadi ومن يدلل فلن تجد له وليا مرشدا ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الواحد الأحد فرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد ونشهد أن سيدنا ونبينا ومولانا محمد عبده ورسوله أرسله الله إلى رحمة للعالمين أرسله الله إلى كافة للناس بشيرا ونظيرا ولكن أكثر الناس لا يعلمون اللهم صل وسلم وبارك على خير خلق الله سيد الأولين سيد الآخرين ختم النبيين إمام المرسلين وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا بوبوكو تولون اوباني اوباتا بودو مدوكو فون gbogbo eyin t'ọlọrun ọba ni ọba ta gbọdọ mọyin ọlọrun ọba ọba alágbára lórí gbogbo nkan tó dá yányán ọba lógójúlọ ọba lewi le ṣe ọba le ṣe lewi ọba motomoto ọba tó jẹ pé ti ń bá ṣe tí mo fẹ ta lẹni tí ó bí mi lọwọ ẹwò tí ń bá sì ní ní ṣe nǹkan kan ta lẹni tí ó mú mi sí òun nìkan náà ni òun nìkan náà ni ọlọrun ọba tọpẹ tọsí ó náà ló ṣàánú wa òní lọjọ kẹwàá oṣù ramadan bí eré bí eré ìdákan nínú ìdá mẹta ó ti kásẹ ńlẹ náà nìyẹn alhamdulillah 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 ọlọrun ó ṣeun. Alhamdulillah, alhamdulillah, adupe dupe o, alhamdulillah, alhamdulillah. La insha kariton, alhamdulillah, alhamdulillah. La zidannakum, alhamdulillah, alhamdulillah. Wala in kafaritun alhamdulillah alhamdulillah inna azabi lashadidu alhamdulillah alhamdulillah apo se alhamdulillah olohun oba alhamdulillah adupe dupe alhamdulillah alhamdulillah ìgbà tá a máa bẹ̀rẹ̀ ramadan náà ni yíbi àná ọjọ́ mẹ́wàá ti lọ ń bẹ̀ orúkọ kan lálẹ́lẹ́yìí tá a fẹ́ mú yìí
ninu anu Olorun o wu Olorun ninu anu e o lo so wa dasiko yi ko si nkan to ba yi si bukata fun wa ju pe ka dupe lodo e na lo Olorun oba yi la dupe fun Olorun se lai gba ope wa tori aimoye ojo lo ti ro ti le ti fi mu eh beni elomi tin be lalaafia ngba ta ma bere Ramadan to je pe ni isin oba to ni mi tin gbese re de o nfi ti to bi re han lara onitan ka bi esi re Olorun oba elomi sin be ba se jo bere Ramadan ina la jo bere to je pe nsin bismillah kul huwa allah lo ku ta fi ran se sin wa elomi sin be a jo bere Ramadan ni to je po ti tese bokun to je pe pakute aye si ti mu La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu alayhi wa sallam. Ṣugbọn to je pe ninu anu Olorun o wa se awaku ki se pa ma se. Ki se pe se owo wa na lo da. Wallahi wa wa gan oda ko bosi. Ila rahima rabbi afa anu Olorun oba ta nje. Baba wa ra anu Olorun oba na nje. Ko si nkan to bukata ju pe ka dupe lo. Alhamdulillah. Shukura Ya Rabbi shukura mo mope wa Amudan ya Rabbi hamudan shukura ya Rabbi shukura Olorun gbope mi shukura ya Rabbi shukura Olorun ta gbodo dupe fun ni mo wa dupe fun ya munzil alquran iwo Olorun oba to so alqurani kale ninu osu Ramadan Iwo la mope wa fun ya khaliqal insan iwo ba deda to je pe ti tori wa na lo se so Quran kale ope wa na la mu wa ya rabbi ya rahman a lo lowo mi nbi kankan a lagbekele mi nbi kankan iwo nikan na ni shukira ya rabbi shukira ope la mu wa si waju wo Olorun ade ita kolibi shukira Ogbo emi mi mo fi dupe ni mo se emi mi lona je mi mi omo mona je mi omo ronpa re okan mi je ko papo mo ti e na warta dari bi shukira imale re ni mo fe ko tan sinu gbesi aye mi ya rabbi ya rahman Olorun oba ba jo ke aye oba sake orun shukira ya rabbi shukira ope la mu wa ope ni tori to ba gbe oro wa gbabo mi kose ni ti o saranse fun wa kose ni ti o ran wa lowo alatileyin kankan o si nbi kankan agboran edaro kankan o si nbi kankan amudan ya rabbi hamudan mo ronu mo se laaka e lo mo ri wipe ko si nto ye mi ju pe kin sin wo Olorun oba kin gbe ti tobi fun wo Olorun oba kin polongo re amudan ya rabbi amuda iwo lo ba ta gbodo moyin nigba toju ba mo yin re ti wo Olorun oba ni nigba ti le ba su eyin re ti wo Olorun oba ni shukira ya rabbi shukira ti to bi foruko wo Olorun shukira ya rabbi shukira ya rabbi ya rahman oba joke aye oba sake orun iwo mo kesi ya rabbi ya rahman iwo lo ba ti gbogbo e dan wari fun akrimonel bel gofuran the best that you can do for me is to forgive me ani ti mo wa ju apole to le se fun mi ni pe ko foriji mi akrimoni elbele go forani ani ko moriji mi ko moju kuro nu ise dede mi o nlo ga ore ti mo fe shukira ya rabbi shukira Olorun oba ilo ba ta gbodo mo dupe fun adupe lodo Olorun oba na oba ta dupe fun yi o na lo ba to ran alaye lo ran annab muhammad sallallahu alayhi wa sallam o ran oni ko je ke atanu fun gbogbo aye Anobi to date na ebo pare. That is our pathfinder, the torch bearer, the one that has brought the grace of Almighty Allah to us. Eni to ti gba o gba certificate oriire fun wa siwaju ka to de. Eh sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Woni bi oba si Muhammadi. Ijo ki jo la ba ma jo. Bi o ba si Muhammadi aba farikan ada kan si bi o ba si Muhammadi bi eye la ba ma ke bi o ba si Muhammadi bante ogun la ba ma san
bi oba si mo ma boye legun la ba ma se allahumma ya rabbi salli ala muhammadin wa sayyidi sadatin nabiy muhammad sallallahu alayhi wa sallam annab muhammadi ike olohun oba anu olohun oba ati ori aje nje tan re to ntumo si albaraka ti ki tan komo ba emi alaye lorun annab muhammad na atawon ara ali e atawon sabi e ati gbogbo wa ta wa loju pona o la to olohun ta nabi yi ike olohun ti mu yan gbagbe ibanuje olohun je komo be pele ni kokan wa atu kira wa kabo sori eto ibani soro wa ni ita ti n babo lati gba ti ramadan ti bere olohun ba mo lori ramadan na di mewa to mo dupe mo soba laje mo soba laje mo dupe fọlọhun lori ebi to n pa mi opo eyan sale bi n pa ti won o mo pe bi lo n pa won mo dupe fọlọhun lori ohun to n se mi opo eyan salaye n se ti won o mo paye lo n sa won mo dupe fọlọhun lori ohun ti mo le gbo opo eyan sale ti n dun ti won o mo pe ti lo n da won Olorun oba mo dupe oba ta dupe fun o na loba to pa wa lase to je pe ase re na la ntele ase re ta ntele o na lo ja mo gbawe to ron lo pa wa lase pe alekun tetekun kale ba je ni ti o mo paya ohun Olorun oba ni koko adiru oro wa ta n ba bo lati gba ti ramadan ti bere o na ni ibere to Olorun oba n bi wa lere to je pe o ni akomo na wa that is our point of thought, our point of reference. Ta nwo ipe anise ibere t'Olorun ba bere pe in asbatum mawkum gauran faman yatikum bimahin mahin ipe to nba ni komi wa ogbe ta leni na ti o fun wa lomi mi ibere t'Olorun ba bere yi o fin pe wa sakiyesi ni ipe nja ala lati leyin kankan leyin ohun Olorun nja ni alagboro dun kankan leyin ohun Olorun oba nja lo ni duro kankan leyin ohun Olorun oba ta leni na to le se nkan to nba lohun oni se in asbatum mawkum gauran anise omi yomi ise mi yin te fin se mi te fin je nte nje to je pe ti won ba da oruko re o pada we yin pe emi na re so mo pe ti won fi deda mo o na ni ori tori ba ti kuro lara eda gbogbo yoku ofu tu fe teni tori oju ni won fi pada wo ti won fi so pe lagbaja ni lara oju ti won fi so pe lagbaja ni ibe lenu wa lara oju ti won fi so pe lagbaja ni ibe loju wa lara oju ti won fi so pe lagbaja ni ibe leti wa ti o fi bo ibe loju ti o fi rina ibe lenu ti o fi down kabiyesi Olorun oba na Olorun oba yi wa nbi wa lere pe if he has chosen to let it go the other way bi pe to n ba ni ko mi yin ogbe with which I have created you that thing that has given you sustenance if I choose to withdraw it from where will you get another one ta leni na ti o tun seru n to won Olorun ba se Olorun oba ni o si to ba wa je be Olorun an bi wa le renu suratul rahman ibe fa bi ayi alai rabbikum tukazziban which of the favors of your lord will you deny ki lo fe so bi pe ninu ke ohun Olorun oba ninu anu ohun Olorun oba ninu ti tobi ohun Olorun oba bi ta'zimihi wa ijlalati bo nse tobi to bo nse buhaya to ki lo fe so wi pe ohun Olorun oba ohun o ti se omo ya mi muslimi alawe nigba ta nke ulana a fi nsalaye funra wa ni bo Olorun ba se nroyin ara re pelu bo nse tobi to atawon alaye nkan to se fun wa ninu mi ma royin Olorun oba pelu bo se royin ara re na o na la tu continue leni a wa pada lo sinu aya qur'ani mi tori pe kini adeun ta se fun ra wa ni se pe aloba to so pe to n ba ni ohun o se mo ta leni to le se fun yin to n ba si lo n doju ko enikan ogbo olohun temi n royin yi oba temi mo yi oba to je pe to ba doju ko yan yo dabi eni pe ki koyin si yan mi laye ni yo wa dabi eni pe n to doju ko yan enikan lo ma se gẹgẹ bí mo ṣe máa ń ṣàlàyé fún wa èèyàn ò kì í ṣe àdúrà pé ọlọrun bá wa yígbà yí padà o bó o bá sọ pé kọlọrun bá yín yígbà padà
o se mo be mi tin be legbe re bo se se mo boyo olorun ba sese doju ko ni ki lo tun wa fe ko olorun o yi pada fun gba to olorun sese doju ko un to wa ni o yi pada o ri pe ko ni sami yo kan ma wo ni pe something must be wrong with you, you don't seem to understand what you are doing be gangan loro wa se ri pelu olorun oba iha to ni kaluku ba ko si olorun oba lo olorun oba ma ko si olorun ba wa so fun wa ninu alquran alkarim ibi ta ti ma keule ni ko to di pa ma sadura to ra dura ta ma se lale to nse oruko kan lai o ma yato si ida tin se bo lojo mewe wa to nbo tele tele ati fe bo sinu package ninu pin meteta ti ramadan ni to ba wa jebe a lo sinu alquran alkarim suratul furqan to lo ba so kale fun alaye lo ran nabi muhammad kini ta fe wo nbe olorun ba nroyin ara re bo nse tobi to nibe o wa njuwe bi pe awon nkan to nda bo nse da gbogbo awon nkan yi awon nkan to je pe a mo ri ami ohun olorun oba lara awon nkan yi o wa pada wa bo si waju pe awon ti awon ami yi o ni tumo si o ni awon ton ba je olujosin fo won olorun oba awon olujosin fo won olorun oba to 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 je pe ko si nkan kan ta won doju ko ju pe won doju ko olorun oba won lo idoju ko olorun oba yi o ni o je ki won le ma be leni to je pe yo ri favor olorun yo ri ke yo ra nu yo ra foriji yo ri bide si e bo ba fa yo mo to ra won ti tori be oba to ni mi o pada so wi pe boyo won o ni fa danwo kan won tori mo ma fe stress eleyi fun wa tori pe kini gbogbo emi to lo n ba fe ke laye gbogbo emi to ba fe ga to lo n fe fi si to bi re ha afara adanwo lo ni to n ma gba debi to fe ga alaye lo ran nabi muhammad sallallahu alaihi wasallam to ba je pe ki se pe olorun ba mo pa yan ni tori ki ba ni sore aipani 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 o ba mu sa sore o pa mu sa o ba yin sa sore o ran ni ise bo ti fe buraimo to pa buraimo bo ti ni fe muhammad to o tun gbe emi e ki ba ni sore aipani agaga muhammad iwo olohun agaga muhammad iwo olohun obi ma meje se opa mefa ni be agaga muhammad iwo olohun bire lo ba wa wo ko si ma se lo bi ka lo ba hun e ko si ma se lo gbogbo n to ba hun e o ni o da lara olohun o re bi kan ma gbagbe ise re Allah o re bi kan ma gbagbe ise re oba to ni je pe won lo bi kan oju we ara re o tun wa bukata awon nkan lodo wa awon nkan ta fi mo mo pe leyin ohun ohun nkan na ni taba lo sinu alquran suratul furqan chapter 25 taba wo lati verse 61 titi ti o fi de bi verse 72 ni ta pada lo ka fun ara wa tori won ba ya bi meji abi meta pere ni mo fe yewo nbe lale wa pada ri ti tobi olohun wa pada ri bo se bu haya to wa pada ri pe ohun ohun nikan na ni laysa kamisli shay'un wa huwa as-sami'un alim ko si n to fe fi wi olohun ko sa pejuwe re gbogbo la yasifuna bi sifatika gbogbo royin teyan fi ma royin gbogbo nkan olohun ba ju gbogbo royin be lo allahu akbar kabira baba wa gbo agboye eleyi lo fi wa mo pe ase gege yan ma pe olohun ase ki se pe tori olohun ase pe tori emi ara re ko ba le ku olohun oba ni fani ase oba laanu yi ko ba le ri aanu re lodidi kokun ko kegege ase o lo fi je pe ogbodo ma be leni ti o ma pe olohun gege bo olohun fun ara re se so wi pe innani anallahu la ilaha illa hana fa'budni wa aqimis salata dhikri oba yi to pase bi pe ohun ni olohun innani anallahu certainly assuredly I am your Lord. I am Allah. La ilaha illa hana. There is no other God beside me. There is no other God. Bo ati gbogbo awon gods atawon olohun wewewe atawon olohun were
awon olohun were awon olohun were la ilaha illallah muhammad ah keferi go o se fun keferi la ilaha illa hana ko si olohun ba mi nbi kankan aya fun o wa ni fa bidni emi ni ejo sin fun o komo ba yiwo fun yin emi ni kan ni ke wari fun fa bidni ani gbogbo pepe furu ati furu pepe temi ni kan ni ke fi se fa bidni ko se ni kankan te gbodo fara gbole fun to yato semi olohun ba wa kimi salat al zikri pe ke si ma gberun duro yen ni odi ele ma se ranti emi olohun aserun kiki te nki yen gangan ranti emi olohun ba ase pe ke le se ranti emi olohun nnu ke se ranti emi olohun na ni pe ke tun ma kirun allahu akbar muslimi alawe ki olohun wa so ninu suratul furqan أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفة لما أراد أن يذكر أو أراد شكورا وعباد الرحمن وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيسون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إن ساعات مستقرا ومقاما كنتي أدرون بهم صدق الله العظيم تبوا كالوتا كالوتو في ديفا 72 Olorun ba so awon oro lorisirisi nbe sugbon tori asiko to je pe asiko to po gan ta ni jajo wo awon aya meje abi meta Olorun ba ni wanab Muhammad sallallahu alaihi wasallam lo so fun awon ti mo ran si awon wo se mo pe ngba ta ti bere Ramadan yi if you look at it carefully opolopo gbogbo awon ayati Quran tanke Olorun ba ndoju oro ko awon tan jolugbagbo ododo that is to say awon to je po soro awe fun to lohun se loran eyan fun ki won ba le ti be sori de kan le ti ba de ti be ti o ma paya awon Olorun o lo Olorun ba lo doju oro ko awon to fe kan josi fun to n pese aljanna oni de rale fun awon Olorun ba ndoju gbogbo oro ko ti o ba soro alladhina amanu alladhina amanu alladhina amanu alladhina amanu wa amilu salihah ti won si tun sise re wa amala salihah lara asere yi iru n to so fun wa lana oni pe ya ayu alladhina amanu taqullaha wa qulu qawlan sadida yuslih lakum a'malakum wa yaghfir lakum dhunubakum wa ma yuti' illaha wa rasula faqad faza fawzan 'azima olorun ba ni popo eyin te ngbawe olugbagbo ododo eminently qualified to be called alladhina amanu tori gbogbo en to ba tin gbawe fun olohun nitori olohun to je po ju ri olohun ni fin wa ti e fi se po nse lala koko fefe ti e se po kan se faari kan abi ti ki se po boye nikan lo wa so mi pe ko le slim down boyo ti wa yo kun aramu kan abo ti ni awon body kan ti o le ri bi mi oke ti o le ri bi mi le tan wa ni ko mo exercise ko wa lo wa fa we exercise iru yin ko eni to je pe awe to ngba latara apaya olohun oba ni allahu akbar kabira alladhina amanu olohun oba lohun pe won taqulla e paya emi olohun oba e ko minu emi olohun oba e ko minu mi e ma ri temi ro temi ni ke fi se babara tori ton ba ni e beru olohun oba iberu ton ba ni iberu ngba mi ki je ke lomi o le sase yori ṣugbọn ton ba so pe kiyan paya olohun be conscious of allah in whatever you are doing, be able to let him manifest himself in your life. In any case, he's the one that has your life. He has absolute control over your life. Oba to njo long yini e kominu o mi olong oba. Takullaha.
o wa so pe be ba tin paye mi olo wa kulu ka ola nserida oro daada ni e ma so e ma so oro bu awon oro jaku jaku awon oro teyan gbo teyan diwo meti n to lo fi ba wa soro lana ni e ma so awon oro telomi ogbo ti o dele ti o lo bu sekun ma so ru be siyan o ti wa je po oro re o si lenu ti e asin ara wa leti pe afa kan ni ka so ahan wa first lesson naka ayul insan dora fa yen juwe fun o fin pe wa sa case pe duniya ka saatu zra uzawali wa inna mal ukba holdu mahali fal tabi wa holda ya akhi wa tashtari duniya muna wa dalal iki fas lisan naka yu al insan la ya gura annaka innahu shaytan iki fas lisan naka yu al insan la ya danga annaka innahu tuban la yukhlika annaka wa la huwa kul wala yukhlike ya annaka fi nari jahannam afa ni sho ahan re tori gbesi aye re to nlo yan duniya ka igbesi aye re to njo loju to nse lala to nse koko fefe duniya ka saatu zira uzawali onji gege bi owo agoni if it has turned to 1 o'clock it will never get back to 12 o'clock again to ba ti ma gbesi aye re on lo ni o o tin di -1 ngba ba ye di -2 ngba ba ya yo di minus ntoku in ti o sekun le oba to laye atorun nikan lomo to ba jebe ek fast le sanaka shwa hore to ba fe soro kulu kaula sedida oro gidi ni oso oro gidi to lo ni oso yusli lakum ama lakum o won lo oro gidi yen to ba so to fi je pe olori oro gidi na ni gbolo la ilaha illallah to ba so yusli lakum ama lakum o won fi satunse awon se re ti oda awon bi ti se re se ku si ويغفر لكم ذنوبكم اون وا لو مو تو مو في شافوريجين غوغو اوان ايشيري اولوما وا داكن بي وا ما يوتا الا ان تو با وا تيل اولوم تو غبا فولوم تو تيل لاشي اولوم ورسولا تو سي غبا فان نبي محمد تو يي بي ما نشي تو اولوم نيشي ما شي تو اولوم او فيله او غو تا نبي اون شاسالات فان نبي محمد صلى الله عليه وسلم فقد فاز اولوم با لو نتو نتي جيري اولوم داكن بي غان سي كوتي تو to ba da ke nbe yen na o ti to faqad faza fawzan hazima oni to nti je ere to ga ere to po olodun ba ma sha lai ka wa meni ti o je ere to ga atere to po olodun tun wa nba wa soro leoni oni ti to bi ni foruko won olodun oba mi mo ni foruko won olodun oba tabarakallazi ohun to ntobi to je pe ti tobi ohun ki se ti tobi be wa ma wo size kan pe boya bayi lo ti ri rara o is beyond human comprehension yi se nkan te da lero te yan le ma imagine owo kan sa gbe ti tobi yen gba to ba gbe ti tobi yen si bi tin tobi ko wa tun wo pe leyin ti tobi to ti gbe si bi to tobi yen nkan mi to tobi ju be lo bo se tobi ju be lo yen olorun oba na ni nbe leyin gbogbo e allahu akbar allazi ja'ala fis samahi buruja olorun oba to je pe on lo si oso si sama oda sama ti o so po nbe pelu agbara re lo fi da awa wo sama yen awon ri pe orisirisi ara lọlọrun ba nda nbe a wo ngba mi o ma beautiful gan nigba ti le ba mọ laaro imole yen yo lo gbola labe imole ti nbe ta ri lati sanmo yen ase ọlọrun ba ni nbe nbe ọlọrun ti to bi mi mọ ni fohun ọlọrun ba to nṣẹda nkan be o ma ṣẹda sanmo yi gbogbo yin riwo burujan o ṣe ni allahu akbar o ṣe ni ọṣọ o ngbe ka bi aye to ga oun fi sapanle nnu olaun lo fi se oun dara orisirisi nbe wajala fi asraja oun wa fi sinu e bakan na imole atupa imole to mo baba ni a ma wu atupa imole to mo emi omo be mi se le royin re to roba to se da re na lo mo nkan to ko be wa komara munira oun wa ni ki osupa ko ma je imole ti o tan fun gbogbo aye imole ti o lo gbola oba to ni mi o lo nda sanmo ogbo bi gbogbo nkan oba sa ruju sanmo o nda sanmo wajala fi asraja o wa tun mu nbe a radiant lamp imole to je pe imole re gba gbogbo aye ogbo mi ye wa qamara munira al qamar osupa ngba ti won di ajo wo ka jo gbe sinu la kai wa oba yi ngba to ba di laaro yo ni ko ran lawon asiko kan
eyan o mo bi orun se ran ara eyan o si mo ta orun o mo ta yan la awon eyan mi o mo lagun yobo olorun ba le mi mo kuku se be to ba di pe le nsu yo ni ki osupa o jade osupa eyo kan na ni o orun eyo kan na ni o osupa yan wa jade yo wa tan kari gbogbo aye oni gba ta ba ni an wo su ngbo osupa wa le to di osu ojo kerin la ni tan fi royin annab muhammad sallallahu alaihi wasallam ni gba to se hijra lo si madina lati makka won boye osupa ojo kerin la se rihun o na fi royin annab muhammad kari ola sallallahu alaihi wasallam olorun ba wa ni wa qamara munira won wa fi osupa yen imole re oni ko gba gbogbo aye kan o wa mu awon rawo lori sirisi anagimo o to won sibe awon rawo yen wa ma tan yin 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 oba to ni mile ni mo mo wa gbogbo o fi yen han wa o fi salaye fun wa lori ara ru nkan to nda ko wa da kembe wa huwa alladhi ja'ala al-layla wan nahar olohun ba ni ohun olohun mo ba ohun lohun je kikini ja'ala al-layla oru wan nahara ili fatan ohun je ki won ma se kini ki won ma gbase fun ra won liman arada an yadhakkara aw arada shukura oru o ma gbase lowo osan osan o ma gbase lowo oru ori nkan to ba di po run ru ngba ti le oba mo osan o gbase lowo e to san ma ba tun se joba ti e oru o gbase lowo e won te lase olohun oba won jiyan won bara won wodi mu won du stiarin mo lohun oba lowo olohun oba ni kini o nse se le an yadhakkara aw arada shukura liman arada an yadhakkar aw arada shukura boya won eyan ti o se se lake boya won eyan ti o se ronu ti won wo wipe ah won se ran ti olohun oba won ma wo se olohun oba won ma wo ami olohun oba lori ibosan se nwonu oru boru se nwonu osan won ti ma wo pe ko se nikankan to le se leyi aya fo olohun oba oba oga agba okan soso awon rada shukura boya won ti be wa mo pe ko si nkan to to sa won ju pe ka won o dupe lodo olohun oba to sa to se gbogbo eleyi kale to fi da wa lola to fi je pe ti ki ba se pe o fi oye lakan o fi je ko wa nu opolo wa a ni le ri nari a ni le mo bi to bi olohun ba se to wa fi ko le sheyin lahun ayatun wa fi ko le sheyin lahun ayatun tadulu ala annahu wahidun tadulu ala annahu wahidun gbogbo n tin be laye lo fari isa mi si o gbogbo n tin be laye lo fari isa mi si eyi lo fi han wa pe ko so ba meji o se bo olohun lo fi han wa pe ko so ba meji o olohun ba n fi gbogbo awon nkan ta mo ri wo fi anfusikum afala tubsirun laarin ara yin e mo ri nkan wo e mo rorisirisi e mo rowo emi olohun e mo ri se emi olohun olohun ba ni gbogbo nkan to n da fun awon ti o je se laakai aw arada shukura boya won o je ma be ninu olope olohun ba wo pe awon wo ni won ma be ninu olope to hun reti pe boya won o je ori laaka yi liman arada an yadhakkar aw arada shukura awon wo gan awon wo la won onitan aya to wa tele wa ni wa ibadur rahmani awon olujosin fun olohun oba ododo wa ibadur rahmani awon abudallah to je pe won sin olohun oba gege bo olohun oba se pa won lase ngba to olohun oba so wipe mi nikan ni esin won si gbo won si wa gbe adehun pelu olohun oba iyyaka na'budu wa iyyaka nasta'in awon na so po olohun oba pe iwo na la mo sin iwo do re na la si mo wa ranse awon ti won so be ni kan ko ti won tun wa nse be not that they only say it they do it they talk it they do it they practice it tori pe kini oto ni keyan so nkan ti o ni le se limata ko lu ma la tafalu kabura makta inda allah ya antakulu ma la tafalun alquran so pe ki lo ko lu yen eyan omo eyan te ma so nkan te ni se e si ma gbe elomi sori aga aga ti o lese don't worry I'm gonna do it for you is it that thing oh no consider it done to si ma po ni se liba takulu ma la tafalu ki lo de to ma so nkan to ni se kabura makta inda allah ya antakulu ma la tafalu ke yan ma so nkan ti o ni se ese nla gidi ni waju olohun oba olohun oba o ti e nife si rara olohun oba wa ni awon to je ipe nti won se lade won n gbe pelu ohun olohun oba pe iyyaka na'budu wa iyyaka nasta'in awon ti won sise to oto ni siso oto ni sise
gẹgẹ bọ lọn ṣe pàṣẹ pé inani anallah alemi lọlọhun yin se la ilaha illa ana ko sọlọhun mi ayafe mi ọlọhun fa abidini emi ni esin bọ lọn ṣe pàṣẹ pé emi ni kẹsin awon na ya si kawo ke pe iwo na la ma nsin ko si nkan ta se fa abidini emi ni esin wa akimi salatul dhikri kes ma gberun duro lati ma fi seran ti emi ọlọhun ba Olorun ba wa ni se wa ra won ti won jolu josin femi Olorun oba yi wa ibadur rahman awon olujosin femi Olorun oba to to Olorun oba wo arrahman emi Olorun oba onike eri awon olujosin fun emi Olorun oba laanu awon ti won mo mi lonike awon ton mo mi laanu awon ton mo npa won ni waran se lo bo mi wa yak anastain ton ti mo npa do mi lohun lawon wa ran lowo wa lawon wa ran se wa wa ibadur rahman se eje njuwe won fun yin olorun oba ni salaye fun wa yan wa ibadur rahman awon olujosin femi olorun oba alladina yamshuna ala al-ardi haunan o la won to je pe ti won ba nlo lori ile kan ba nlo lori won mo lo pelu pele pele won iso ni jagidi jagan alladina yamshuna ala al-ardi haunan won ipaya olorun oba yo je ki won mo kan mo lo pele pele kan mo se pele pele bi won ba soro won soro pele pele oro alafia ni won so bi won ba huwa won huwa pele pele won o ni jo ni jagidi jagan ba ba ri nkan to bi won nu won consider pe is one of those things olorun mo ba tun soro won alaye awon oro yi o soro won ninu aya qurani mi oni alladina yunfiku na fi sarahi wa darahi awon tan je olujosin femi olohun oba ododo yunfiku na fi sarahi wa darahi on lawon to je pe ntemi olohun oba fun won won na awon olujosin fo olohun ni o fi sarahi nigba tara ba de won wa darahi nigba to ba tun fun pinpin ti o to nkan nigba ta won elomi yan ho won ni tori e wa ka mo kan wa so pe kini kan o ni gban le iro won o gbọn t'Ọlọrun nle fun t'Ọlọrun gẹgẹ bi gbogbo yin se nse nu Ramadan yi to je pe eyin t'Ọlọrun ba bukun t'Ọlọrun ba bun je e nbun awon elomi na je nna wa nnu sa awon elomi alladina yunfikuna fi sarahi wa darahi awon t'Ọlọrun ba wa nwi bo se nroyin won bi pe yamshuna ala al-hardi awna wa ma gbọ ninu aya qur'an yen alladina yunfikuna fi sarahi wa darahi wal kasimina al-gaiza awon to je pe ti won ba ri nkan binu won o gbe binu mi won ni binu awon yo amọ pe ha aduro ntan se fun yen ko si binu eru wa mo ba won ti won se nkan to ye ko binu si pe okunrin ti o binu to dake yi ah kila mo ti o teyin e jade ko si nkan ti o teyin e jade ipaya olohun iberu olohun oni oji o binu wal kasimi na le gaiza tan ba ri nkan binu won o gbe mi won wo pe ibi táwọn ó gbé sí ni pé mo ṣe mọ̀ bóyá ọlọ́run fẹ́ dán mi wò ni bóyá ó fẹ́ dán sùúrù mi wò ìgbàgbọ́ mi lórí pé bóyá máa jó ní sùúrù mo ṣe mọ̀ bóyá yẹn lọ́run fẹ́ dánwò yóò wá mú wọn gbé bínú mi yóò mú wọn gbé bínú mi wal kasimi hinel gaiza gbogbo nǹkan tó lè bí ìyàn nú àwọn yóò wá mọ̀ pé ẹ jẹ́ fílẹ̀ ẹ̀yin wọ́n yóò bínú tiẹ̀ ẹ̀ ṣáláàjì aláàjì ẹ̀ bínú àwọn yóò wá mọ̀ rò pé bóyá ọgọ̀kọ̀gọ̀ dindinrin kọ́ ìpayà ọlọ́run ni wale hafi na ni nasi ba won eyan ba tun wa se o tun wa mo nla moju kuro I pardons bomiye afu o yato si keyan fori jiyan o yato si pe keyan moju kuro yanyan ko dabi eni po nito won o ti e se nkankan wale hafi na ni nasi o mo nla moju kuro fa won eyan toro na mo so pe e ba na nbe lo nkan lo moju kuro na se dede ta wa na wala afina anin nasi wallahu yuhibbul muhsin olorun ba ni awon eyan ta nwi oun ni fe si won po awon le eyan re awon ni tan se dada olorun wa nsoro won lo fi nso yi pe wa ibadur rahmani se ra awon eyan tan jolu josin femi olorun oba laanu won da mi mo debe alladina yamshuna ala al-ardi auna on lo nka won ti won ra mo lo lori ile olorun pelu pele pele ipaya olorun lo je won mo lo pelu pele pele àwọn èèyàn mi àwọn àmọ pé kí ni ó sì àárín bí ìgbà tó yẹ pé kílẹ̀ ògilẹ̀ ní kọ́mọ tẹun ó sì ń ṣe n ti ń pa láyà ara nǹkan tí yóò jẹ́ ọmọ rìn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ òun náà ni pé ilẹ̀ bolẹ̀ dámọ̀ tẹ́dà ó sùn
ibo le damo ti o pari titan re si o se mo boya last bus stop re lo nte ni ju ajo lo se basu basu alladina yamshun ala alharjauna won ra ma lo pelu pele pele ba won dindirin awon agbekun le mu e ti ma won ti mo n gbe dindirin awon agbekun le awon ti o ni olohun awon ti won ma fun ma se weresi awon to je pe gbogbo oro na fi ma se yeye awon to je pe wa iza khatabhum lijahiluna awon jahili eyan awon ti won o mo nkan kan ti won o ka nkan kan sugbon ti won fira won sipo pe gbogbo nkan la won mo ogbo oto ni keke eyan mo nkan kan ko si gba po won o mo nkan kan awon eyan oto sugbon awon kan wa wa to je pe won mo nkan kan won mo npa won ni mo nkan kan won o si mo claim pa won la won mo nkan won tun wa ni lolohun wa khatabhum lijahiluna kọlu o salama ngba tawon didirin eyan dame tan ba nfi won se yeye ara le re o tun ti fatesuba ori o fatesuba fa ni mara won fi awon eni olohun won fi won se yeye ah ori won ah iya lasalatu to ma salatu se jawon egbe re lo ori borun won fi se yeye kaka ti o fi binu yo gbe binu mi wal kasimin al gaiza kaka ti o fi wa mo ba won ja wal khafina anin nas yo kasi is one of those things now ti ba wa na nse lo e wo fi ti won le ti won ole olorun ba ni kini o ma so fun wa kolu salama oro pele pele oro alafia ye olorun o saanu yin e mo ba won ya yin se ma so e iwo mo yi e olorun o ku saanu re se gbogbo nton se o si ro pe gbogbo nton se o si ro pe nton da lo nse yi won ma fi pe yan sa kiesi won ni alaja yin kan ti le gba gbogbo nkan la won yo ma won ma ma fi doti leyin lara won ma ma se kini yo ni e idoti ki won afin re mi la oda so wa din ola olohun ku lara mi oda ngba to nlo bu mi o se gbogbo nkan ibo won wa ko si lara mi gba won awon to je pe oba to ni won doju ko won ko eyin si gbogbo iregbe aye won doju ko oba to ni nkan lodo o je nsalaye fun eni awon ibadu rahman to olohun ba so yi o n la won to je pe oni nkan ni won so mo won kin le nkan Allahu akbar kabira oni nkan ni won so mo odo oni nkan la won joko si won kin le nkan won kin le nkan ara pe won kin le nkan lo fi je pe oni nkan lo ma nse nkan fun won nkan to ni nkan ba wa se fun won ma nte won lorun tori pe won mo pe nkan to ni nkan se fa won oni okale ta lo ni nkan Allah rabbul alamin oba gbogbo agba nla aye atagba nla orun ohun lo ni nkan nkan to ni nkan ba se yi oni ki di baje nkan to ni nkan ba se yi oni o se yin mu si nkan to ni nkan ba se oni o se yeye tori pe oba alase pe lọlọrun ogbo nile yoruba won tun ni awon oro kan tan fi ma ki awon eyan ti won ba so lo ti won ba so won ni alase ku obo se alase ku na ba ami o awon alase ku obo se ami o awon to je pe ti won ba kan na fun o tan ba ri pe na yen jo won le lawon oni ko jo to to bayi won ba tun yin le tan ba ti e bo yin le iba to e tun da won tun le bo mi pa lo wa je from balance 0 to level 0 to level minus 0 awon alase kunu sugbon ba temi ni oba alase pe oba to je pe to ba sore fun yan antal wahab oba ti ta yan lore lọlọrun ore oba ti gbagbe ore sowo eyan lọlọrun awon alase pe nu ọlọrun ni ja alase pe so oba yi lo ni nkan odo e ni nkan wa so eni to ba ti wa so mo ni nkan ati nkan to ti e fe ma bere ati to bere lo ni nkan ofun sugbon to ba je pe nkan le yan le eyan le ma ri owo e le ma to eyin e le ma ran koda o le ma ri je tori pe nkan lo n le ko le oni nkan oba tin jo lorun lo ni nkan oba yi lo ba ta agbodo ma le oba yi lo ba ta agbodo ma ni oba yi lo wa nsalaye pe wa ibadur rahmani awon ti won je olujosin fo won olorun oba laanu won da won mo pe ohun lo n saanu eyan won da won mo pe ohun lo n dari aye lo n dari ohun alladhina yamshuna ala alhard aunan oni gba ton ba n lo lori ile won ra ma lo lori ile olorun pelu pele pele yamshuna ala alhard aunan wa iza khatabhum lijahiluna to ba ti sise ko ma je olujosin fo olorun ko je ni tin paya olorun to ba ti ibade bi pe kawon eyan so fun pe ki ti e wa ni gan ki la se ju o si ta ba ti soro kan yo ni sallallahu alaihi wasallam baba soro kan yo ni la ilaha illallah ki lo de se be to ba ti ibade bi pe ki won kan o labuku lori iha to ko so lohun a je pe o ti gba bolu doju go
toro ma nebi adamo asitani ndo de won yo si fe yeye re lori igbagbo ti wo ni ninu olon ngba to ba wa ba de bi pe won wa yeye re abi won so nkan ti oro ko ba kun gbe fun wa iza khataba hum li jahiluna tori pe won o mo nkan kan an se so so ku so ti won so kolu salama oro pele pele salam alafia ebo e file ko ye ni olohun o ba ndari e ba won ya ta na se ma so olohun o ba nko ma se olohun oni je aku si waju ka to ku ara awon oro dada ta won so ni olohun ba won so pa awon eyan ta n wi yi walladina yabituna li rabbihim sujadan wa qiyama o la awon eyan to je ipe ijide won loru the better part of the portion of the night ngba tan ba dide won ma lo kini won fi nse the rabbihim fun olohun oba won sujadan won ma fori kanle fun olohun oba wa kiyama won si ma dide duro nto olohun ba nsalaye fun wa nbi bai oni wipe won ni ko won ni igbo leni ti o ma dide ma se kiyamu leili je pe mo salaye fun wa pe lara won nkan merin ta won ti won je olugbagbo ododo ti won fi gba yi ti won fi rona lo nwaju olohun oni pe lakoko ti won je eni ti yo ma suma alquran tadabbaru alquran kama ronu wo ronu alquran ikeji kon ma se kiyamu leyi lara keta o na ni pe ki siyam kan ma gbawe ikerin ki won je eni ti yo ma se adua ki won ma tete dide kasuba toto kon ma je pe ngba ton ba se assalamu salatu wa rabbina nami ne wa ma se kabikabi yo wa di bala ti o te ni mo bo so yanju aluwa la dada ara be alquran lo wa nson bi pe alladhina yabituna li rabbihim sujadan wa qiyama awon yan to je pe ipin ti won ba mu nuru ti won lo asiko na meaningfully doing what prostrating themselves and standing before their lord invoking almighty allah won fi asiko yen won fi ma pe olohun fun olohun nitori olohun fi ma wa oju ri olohun won ma wa woju ri olohun tan won wa bere ipin ti won na ni waju olohun olohun ba wa nso wi pe awon eyan ta n wi walladina yaquluna rabbana isrifu anna azaba jahannam inna azaba kana garam awon eyan to je pe won wa pada ma be olohun oba ogbo ngba won ba dide loru ti won fori bale fo olohun oba tan ti won wa lori iduro ti won se kiyamu leli ti won se tahajudi ti won se gbogbo n ta n se tolohun lo n bukata yin aso ni o ni receipt lodo olohun oba kini won pada tun wa ma se yakuluna rabbana won wa pada ma so pe olowo wa o ade ade o tisrifu anna azaba jahannam olohun oba o dakun dakun iya punishment na tin be ti jahannam isrifu anna azaba jahannam olohun oba so wa nbe ani gbogbo toro wa o fi je iziko to ina olohun oba la wa nbe isrifu anna azaba jahannam ani ti to fi je pe gbogbo la la koko fefe wa ba se la ro ba se losan ba se lale iziko to re inu na ni oja si olohun oba mo joro wa o debe mo je ko yen je pin wa mo je o je pin okunrin mo je o je pin obirin wa won dide lorun won ma so fọlọrun oba be inna azaba kana garam iru pin bayi iru atubo tan bayi iru iya eleta elero bayi ah iya ti ti ki tan boro olorun ma fi sadanwo wa oni ti won pada ma bere lodo olorun oba loru inna asat mustaqarran wa maqam to je pe nta hun wi ina jannam ta hun wi inna asat mustaqar o daju ibi to je pe ko si tabi sugbon ko ibi to buru ja ife dani lati de si wa maqam ko wa je pe be ni ibugbe eyan ti o wa ma je ah olohun ba la wa nbe o ni adura ti won ma se loru ni gbogbo igba to ba ye pe bi la wa pada ti e duro si eleyi na lo fi n toka si fun wa pe mo fi gbogbo oru re ma sun
ma ya olorun sonu ma si fi gbogbo asiko re na ma jeun ma yo lounje sonu ari kun je dundu to ko ta mo jo nje lo abba abba oran ti jo to lanu le to ni le je abi oran ti jo to sun to ni reyan je tori o ni sile ni ti won o le ji mo o se darun mo ju tori igba to ni le re ni je omo o se pe bi manuko gba we dada gege bi ofin tori igba to fe jeun to ni rin to le je atubo tan tin be pelu na iya ja na mo olorun ba royi o wa so pe sugba won ti won je awon ti won je olupaya olorun ade won won olorun lori won minihum magfiratan wa ajran hazima minihum ninu e magfiratan on la foriji won olorun aforiji won olorun aforiji magfira toro wa ofin ni jasina wa ajran hazima in ti si fi ga junu ere teyan je laye ajran hazima on ni nkan to won tun fi san won lesan orisirisi ere to tun po lodo won olorun oba to won san fun awon eyan ti won ba je olujosin fun won olorun oba ti won te lase ohun ti won si gba fan nabi muhammad o po be muslimi alawe omo ya mi to n fe ki atubo tan oro won o da ko loju won du staring mo olorun lowo olorun oba nikan lo toko eda wa o nikan ni oba to da sanmo ti olopo oba to dale to te lo to lo repete to ya foto eni kokan wa to je pe te ba roju elomi yo mo dan bi pa ko jita ti o mo dan bi pa ko jita e mo pe eyin se mo dan bayi yo tun o na tun wa mo se jika bayi pe ayan dan ku ni awon ma dan ku ni awon ma se kini kan bi se n dan yen to ba fi je po fi n gbe ti to bi foruko olorun oba ni barika re sugbon to ba gbe ti fa ri ile aye ni fi n se ayan ma dan ku ni e wo mo emi ke emi laye mi ko ni da fe ti o da fun iba won gbodo gba ni to fi je pe ti tabo si ni la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam iya ile ta ile ro nbe nle o na ni aya qur'an ni wi awon aye ti o teyan o ni gbadura ko won wa nbe inna sa'at mustaqarram wa maqama ko bo ki si aye teyan gbodo mo gbe si aye to buru gba ni olorun mo je ka tubo tan ti wa mo je o ja si ru nbe olorun ka wa meru to je pe fun ara olorun ba ni o ki kabo ka wa meru to olorun bo gba se won so wa deni to ko se wa albarka muhammadur rasulullah albarka sallallahu alaihi wasallam albarka oruko re ti fi gaju gbogbo oruko lo oruko kanla ninu osu ramadan ramadan odun 1445 2024 ope la fe da lodo olorun awa tun wa fe so fun pe o nikan na la doju ko ani gbogbo awon iya ti ma je awon ti oba ti gba tolorun oba gbo yi olorun mo fi je wa olorun wa ka wa si lara awon eni ti annab muhammad sallallahu alaihi wasallam to ti gba commission ori ire ile fun wa siwaju ka to de wa ibadika salihin wa ala ali ibadika salihin to wa nu ataya yin olorun ko oruko temi mo won ko ba mi ko ti e na mo won ola la ilaha illallah ola muhammad rasulullah ara nti o fi ko mo na ni gbogbo ise olori te n se yi awon ti won wa nu ibadunje eyin wa ona lati ma pa won lerin ninu osu ramadan gbogbo en to n sise olori be ma wo ni olorun yi je yan gbe hal jazaa insan ila insan ko se san kankan tin be fun dada to ya to fun dada ogbo omo ya mi won to ba di jo gbe ndal ke omo lojo ta n salaye fun ra wa ko olorun ba ni ohun o se dajo wa yi atawon aye to ni kaluku ode si iran yan meji pere na ni omo be onile apo otun ato onile apo osi awon wo lo onile apo otun awon onile apo otun yen o n lawon ti won se tolorun laye ti won josin folorun ti won tori olorun fun olorun ni eto tolorun ti won si tele anab muhammad sallallahu alaihi wasallam olorun ba ni ngba ti won ba de abi ngba ta ba de je tete ya mo foko temi na kun ngba ta ba de waju olorun olorun ka mi mo won mo yo mi ko laarin won ngba ta ba de waju olorun oba oba to ni mi o mo so wipe e kaabo inaza oni fun yin le ni kana lakum jazaa esan ti mo sade ohun e fun yin wa kana sayo kun
ma se ko ora emi na fe se thank you olorun bo so pe on fe se thank you fun wa ni tori pa ti se thank you fo un laye ohun to ni ka ma se la se ibi to ni aya si la ya si n to ni a ma se akuro nbe ma se to won olorun oba la se ma se to won olorun ba fi le leni esan ti omo be fun wa inna za kana lakum jazaa esan olorun ba pe esan that is to say everything that you do you are going to be recompensed abi compensation be fun gbogbo nkan ta ba se kana lakum jazaa wa kana sayukum mashkura emi na fe dupe lowo yin leni se n gbe gba to lo ba ti kokko ki wa nigba ta nbo pe ya ya tua na fusun motima ina eyin emi faya bale te de e kaabo te wa be mi olohun oba yin firiji ila rabbiki radiyatan mardiya e wole lo ba won eru mi leni ta yonu si ninu yonu emi olohun oba fadi huli bi badi e lo ba won yoku yin awon ti won ti gba waju ninu sere wadi huli bi badi e lo ma gbadun ara yin na mo nbo wa allahu akbar ni reception lounge executive presidential lounge fun awon eyan ti won se tolorun laye dada iyen ni won pe ni baraza aye ta kokko ma wa si waju ki dajo olorun ba to de olorun bo e wole lo ba won yen be e wole o ti ma won bi aye ti mo wi se won na mo awon ti awon ti won ba fun ni private jet awon shovel driven car ti won gbe wa ba won lori tarmac hin ti won wa gbe won lo si vip lounge VIP lounge todo Olorun oba Olorun bo ni idihuluha bi salami e wonu be lo pelu alaafia e wole pelu alaafia ya aya tu anafsun mutima ina eyin emi fa ya bale te de te se temi te gbo temi te tele riji ila rabbiki radiyatan e wole wa be mi Olorun oba yin leni ta yonu si nu yonu emi Olorun badi huli bi badi e lo ba won yen rusin mi awon yoku yin ni VIP lounge ti mo ti pese le wadi holi jannati awon sheikh wa eh won so pe wadi holi jannati to wi nbe ni pe owo oni bi lati bere bere lowo eyin mo ngba to ba ti fe se dajo ku mu kon kalu ku odide wadi holi jannati eyin ma wa lidan na lo ni bi geri zabi toropo won oni to pinpin yin mo toro nti man te se inaza kana lakum jazaa oni fun ile ni esan te se ni wa kana sayukum mashkura awon ti won ba wa gberu gbon ri awon ti won ko tolorun oba awon ti won fa awon ti n se tolorun oba se yeye ti won fi won se leya ton fi wa di pe waqtaba hum li jahiluna qalu salama ti won ogugu ba won ja ton se pe e wo e fi won le bo se ye won si ni won se n se ni awon ti won fe eyan se yeye afa tomo tomo aya afa da won egbe re lo iya alasalatu tomo asalatu se je gbe lo won won bo ere si re won fi se yeye dawo ko ti tori e binu ko ti tori eja olorun ba ni gbogbo awon ti won fi won se yeye be awon ti fi eyan sesin awon ti fi eyan se yeye won wa ma so fun won wi pe wa qadimuna ila ma amilun min amalin فجعلناه أبا منصورا الله أكبر كبيرا الله أكبر كبيرا وقدمنا إلى ما أمل من حملي الله بني شاتي دي أتقرين نوا أتبرين نوا شبو بنتي كودي ناني بو لالا كوكو ففيني ناني وقدمنا إلى ما أمل من حملي شبو بو شاني ناني بو جانكا وتأسي ناني ilé ayé jọ yín lójú ẹ ti gbàgbé pé pàdé àwa ọlọ́run ọba wọ́n sọ fún yín pé padà bọ̀ wá bá wa ọlọ́run ọba yín múlẹ̀ yín wọ́n sọ fún yín pé jọ ọ̀dájọ́ ń bẹ sọ pé ta ló ti kú rí àbí bẹ ṣe ń bèrè náà kọ́ yìí wọ́n kọ́ di mu náà ilé àmọ́ àmì lòun mi ní àmọ́lé kódà ẹlòmíín nù yín ọ wọ àrùn kìí débi pé wọ́n kìlọ̀ bàjẹ́ fún kọ́mọ́ sì bàjẹ́ oníkíni ọlọ́run ọba ó bínú sọ òun jù báyìí òun ọkọjá náà sódì kejì lọ́hùn wakodimu naa ila ma amilu mini amali fajalna wa ba mansura olohun ba ni owo ni to n fe tu onu eru yin gbogbo e lo won o ku danu tori pe e ni akole re ko si rekona le ko si ori re kankan le tan kole fun atubo tan yin loni owo o ku gbogbo e danu ni olohun ma ku se wa danu
albarka Muhammad Rasulullah albarka yi ta fun se Olorun tori be lo fi je pe gbogbo en tin se dada ko mura si gbogbo e lo lesan wa ma tu qaddimu li anfusikum min khairin tajidu inda Allah inna Allah bima ta'maluna basir gbogbo ton kaluku wa ba se tu qaddimu li anfusikum anti si waju fe mi ara wa ni o min khairin tajidu inda Allah esan re nbe lodo Olorun Olorun ba o se esan min khairin tajidu inda Allah inna Allah daju daju inna Allah bima ta'maluna basir Olorun ba ni mi mo npa gbogbo ton kaluku wa nse basir o si ri na ri ko pa mo fun Olorun baba wa mo be muslimi alawe to fe ko Olorun ba o tewo gba awe won re na re le fun Olorun annab Muhammad sallallahu alaihi wasallam oje amọ yin pe inu osu ke osu anu Olorun bo ni kan su awon shetani at awon shayatin ni mole Olorun bo ni kan sile kan aljanna le ki won lo tile kun na Olorun bo so pe kan ma fan ore fun gbogbo awon ton ba fe sorire ton fe se gbogbo e bawo lo se ni pasan bawo lo se ni pofo ninu osu Ramadan na o na ni gbogbo ita fi se losan ati ita nse loru Olorun mo dalu wa laya la ilaha illallah gbogbo awon ni sara patapata Olorun ba mi gba sara awon kadara bu mo jo ko le wa lori ola Muhammad Aminu nti ke feri fi pe eyan joko pejo te tin sadura yin ki le ri mu bo njo e tin ke Quran yin kini ziko to yin Olorun mo fi sadan wo wa ola la ilaha illallah ola Muhammadur Rasulullah ola sallallahu alayhi wa sallam ola sallallahu alayhi wa sallam ola sallallahu alayhi wa sallam la le awa fi be Olorun funra wa pelu oriki re toro na lo ni a ma pe un pelu awon oruko won atoriki re gbogbo yi ta ba fi be Olorun loru toni ani gbogbo ntin je duno fe nikokan wa mo ja ye oko gidi na re mo je won o so di banuje awon ton wa nnu banuje Olorun ba mi fa we banuje na ya ko ba mi fi duno le won lowo ola la ilaha illallah ebi lo ma n pa ni bakan na oro ki dun ni bakan na sugbon waju Olorun oba oba okan soso ti nkan o ki n daru mo lowo o na ni gbogbo wa ma n ko alamo ri wa le lowo Olorun o baba bi abukata wa en ta fashiri wa han Olorun mo je o le tu eni ta fi han Olorun mo je o le ri ola la ilaha illallah ola Muhammad Rasulullah ka pe awon ta jo ma be Olorun ka tun jo pe Olorun tori pe kini emi ntemi ati won ti wa ba se jo nsore lai Olorun ja se wonu aljanna ola la ilaha illallah ola bismillahir rahmanir rahim kolikaluku faniyan re siwaju Olorun oba bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin ar rahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqima siratal ladzina an'amta 'alayhim غير المغضوب عليهم ولا الضالين الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين
بسم الله الرحمن الرحيم قصرت الكافي وجدت الكافي كفاني الكافي ولله الحمد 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 اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت ورحمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد بسم الله الرحمن الرحيم وجه الله أوده الرحمن أياما تدعو فلا الأسماء والحسنى ولا تجهر بصلاتك ولا تخفت بها وابتغي بين ذلك السبيلا وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل فكبره تكبيرا لا إله إلا الله الواحد القهار لا إله إلا الله العزيز الجبار لا إله إلا الله الملك الحق المبين محمد رسول الله صادق الوعد الحمين لا إله إلا الله الواحد القهار لا إله إلا الله العزيز الجبار لا إله إلا الله الحي القيوم محمد رسول الله صادق الوعد الحمين لا إله إلا الله الواحد القهار لا إله إلا الله العزيز الجبار لا إله إلا الله الحي القيوم محمد رسول الله صادق الوعد الحمين الله جل جلاله الله جل جلاله الله
جل جلاله الرحمن جل جلاله الرحيم جل جلاله الملك جل جلاله القدوس جل جلاله السلام جل جلاله المؤمن جل جلاله المهيمن جل جلاله العزيز جل جلاله الجبار جل جلاله المتكبر جل جلاله الخالق جل جلاله البارئ جل جلاله المصور جل جلاله القهار جل جلاله الغفار جل جلاله يا وهاب جل جلاله الرزاق جل جلاله الفتاح جل جلاله العليم جل جلاله القابض جل جلاله الباسط جل جلاله الخافض جل جلاله الرافع جل جلاله المعز جل جلاله المذل جل جلاله السميع جل جلاله البصير جل جلاله الحكم جل جلاله العدل جل جلاله اللطيف جل جلاله الخبير جل جلاله العليم جل جلاله العظيم جل جلاله الغفور جل جلاله الشكور جل جلاله العلي جل جلاله الخبير جل جلاله الحفيظ جل جلاله المقيت جل جلاله الحسيب جل جلاله الله جليل جل جلاله يا كريم جل جلاله الرقيب جل جلاله المجيب جل جلاله الواسع جل جلاله الحكيم جل جلاله الودود جل جلاله المجيد جل جلاله البائس جل جلاله الحق جل جلاله الوكيل جل جلاله القوي جل جلاله المتين جل جلاله الولي جل جلاله الحميد جل جلاله المحصي جل جلاله المبدئ جل جلاله المعيد جل جلاله المحيي جل جلاله المميت جل جلاله الحي جل جلاله يا قيوم جل جلاله الواجد جل جلاله المجيد جل جلاله الله واحد جل جلاله الأحد جل جلاله الصمد جل جلاله القادر جل جلاله المقتدر جل جلاله المقدم جل جلاله المؤخر جل جلاله الأول جل جلاله الآخر جل جلاله الظاهر جل جلاله الباطن جل جلاله الوالي جل جلاله المتعالي جل جلاله البر جل جلاله التواب جل جلاله المنتقم جل جلاله
العفو جل جلاله الرؤوف جل جلاله ملك الملك جل جلاله ذو الجلال جل جلاله والإكرام جل جلاله المقسط جل جلاله الجامع جل جلاله الغني جل جلاله المغني جل جلاله المانع جل جلاله الضار جل جلاله النافع جل جلاله النور جل جلاله الهادي جل جلاله البديع جل جلاله الباقي جل جلاله الوارث جل جلاله الرشيد جل جلاله الصبور جل جلاله سبحانك رب العزة عما يصفون بصفتي وتعم الله جلاله الله جل جلاله سبحانك رب العزة عما يصفون بصفتي وتعم الله جلاله الله جل جلاله سبحانك رب العزة عما يصفون بصفتي وتعم الله جلاله الله جل جلاله أمدا لي دائم شكرا لرب الأوادي صلوا شفيع جميعكم خير مخلوق محمد سبحانك رب العزة أما يصفون بصفتي وتعم الله جلاله الله جل جلاله من قبل وجود العالم قد كان نبوة آمدي نور قديم سابق هدى لنبي محمد سبحانك رب العزة أما يصفون بصفتي وتعم الله جلاله الله جل جلاله so arawo ara re fun olohun bi ope lo siwaju olohun to so wa di ojo kewa ramadan ta mu oruko kanla bi ope lo siwaju olohun oba oba ti gbope eni to ba mo pe wa jewo ara re pe ole omo ole lo wa siwaju olowo re be olohun pe idakeji ramadan ninu dameta ilta tun mu yi olohun ma je kin ba dagbere albarka ashe tin be ninu oruko re ti fi gaju gbogbo oruko lo tin je allah olohun ma je nseru aye olohun ma je kadara bu oko le mi lori albarka ashe tin be ninu oruko re tin je allah ogbagba ti n gba lai lara iwo olohun oba ni olohun gba mi ninu gbogbo aburu aye olohun la mi gbogbo awon ti ma fi emi won ru aburu si ni olohun ma je ro won o sele wa lori olohun albarka muhammadu rasulullah albarka sallallahu alayhi wa sallam mo sadura fun gbogbo olore ti won tore ni pataki ju ti won tore fun awon eyan nu osu ramadan yi to je pe toro kobo yin na le ndajo te ni ka fi ma saanu fun awon eyan nu osu ramadan kan ma ri je kan ma ri mu ate bi ale ate bi aro ate bi osan ate bi igba ki igba olohun oni fi kankan pa yin nbe o la la ilaha illa allah koni seyin na ni atoro je o la muhammadur rasulullah ẹni tá ṣíri rẹ ti bò ọlọrun ò ní jẹ otú ẹni tá yẹ ń retí ẹlẹyà rẹ ọlọrun fọrọ wa dójú tì wọn mọjà yìí ó fi wá ṣẹlẹyà albarka qur'an al-azim gbogbo òdílé ẹnì kọọkan àtọmọ ní àtọkọ ní àtayá ní ìdùnnú tí mú yàn gbàgbé ìbànújẹ ọlọrun ṣe sàárà fẹnì kọọkan wa mo ṣàdúrà fún afá wa fadilatu sheikh al-fadl ọlárin rẹ wájú
is the axe adalla ajo wa ta jo nseto lowo bayi na ni olohun mo so pe o se mo olohun mo to oro won ba ti fe ola qur'an al azim mo se adura fa fa wa al fadil amo komowo olohun ba mi gbadura won mo doju ti won ola la ilaha illallah ola muhammadur rasulullah mo wa shadura fori ade ta jo ma nshadura ta jo ma nshasalatu awon ma sapamo enikan kan oni da won mo ade ori won olodum je o jasi nira mo se lade egun ade fayabale ni ko ba mi se fun won ola la ilaha illallah je won pe lori ite wala tasbah wala qur'an wala tetan fin kirun olodum ba mi fi won se konge won wa albarka won enikan kan wa na olodum gbe wa ga mo je ajabo ola la ilaha illallah awon olori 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 oba won po lori awon ta jo ma nshasalatu ta jo ma nshadura yi ebi mi ti e mo ti gbogbo eyan mo mo ta awon olori olodum o walbarka muhammad lodo re oba to ti gbe yin sile ola mo ja yin bo mo damu yin mo ja yi o damu yin ola la ilaha illallah awon jo wa ridwanullah ni Republic of Ireland olodum ba mi be pelu won awon jo wa ti won wa in Canada olodum ba mi be pelu won awon eyan wa ti won wa ni United Arab Emirates olodum ba mi be pelu won awon alaja wa ti won wa ni Australia olodum ba mi be pelu won awon alaja wa awon alaji wa awon ore wa gbogbo ton wa ni Germany kin ko gbogbo Europe papo lekan na olodum ba mi be pelu won Allahu Akbar fadilatu sheikh Abdulhamid Atata olodum ma fi won le ngba kan ola qur'an al azim jama abarika ku orire lale gbogbo awon eni olodum awon eni olodum awon eni olodum ti won jura won le fun olodum nitori olodum be ni gbogbo won non salamu si wa non kun wa lori adura lale olodum ba mi gbadura won ju ibere ti won na lo ola qur'an al azim ma je tesuba won oja ko to gbadura won ola qur'an al azim ola sallallahu alayhi wa sallam ola sallallahu alayhi wa sallam ola sallallahu alayhi wa sallam a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim allahumma ya hayyu ya qayyum ya ilahana wa ilahu kulli shay'in ilahan wahidan يا ذا الحرش العظيم يا ذا الجلال والإكرام بحرمة سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم إن كان رزقنا تحت الأرض أو في السماء ياتي بالله ياتي بالله ياتي بالله إن الله لطيف خبير يا ربنا يا إلهنا ويا سيدنا يا مولانا يا ناصرنا يا حافظنا يا قديرنا يا دليلنا يا مغيثنا يا حبيبنا نصر من الله وفتح قريب وبشر المؤمنين اللهم يا حي يا قيوم يا إلهنا وإله كل شيء إلها واحدا يا ذا الحرش العظيم يا ذا الجلال والإكرام بحرمة سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم إن كان رزقنا تحت الأرض أو في السماء ياتي بالله ياتي بالله ياتي بالله إن الله لطيف خبير يا ربنا يا إلهنا ويا سيدنا يا مولانا يا ناصرنا يا حافظنا يا قديرنا يا دليلنا يا مغيثنا يا حبيبنا نصر من الله وفتح قريب وبشر المؤمنين نصر من الله وفتح قريب وبشر المؤمنين
نصر من الله وفتح قريب وبشر المؤمنين نصر من الله وفتح قريب وبشر المؤمنين نصر من الله وفتح قريب وبشر المؤمنين ياتي رزق رغدا من كل مكان والله خير الرازقين إن هذا لرزقنا ما له من نفاد إن الله هو الرزاق ذو القوة المتين إن فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا وينصرك الله نصرا عزيزا وينصرك الله نصرا عزيزا نصر من الله وفتح قريب وبشر المؤمنين نصر من الله وفتح قريب وبشر المؤمنين نصر من الله وفتح قريب وبشر المؤمنين إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا اللهم هذا الجواه ومنك الهجاب وهذا جد منا وعليك التكلان ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم الله جل جلالك يا الله الله gbogbo emi re lo siwaju olohun oba ta gbodo mo pe oba to ni ape un ko won da wa lohun oba ti o ni bere depo depo pe yo lopin pa emi re lasan gbe lo siwaju oba to ni oba to le gba الله الله جل جلالك يا الله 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 جل جلالك يا الله لا تشيك أن لغير ربك شهيدة الله جل جلالك يا الله هو العليم وغيره لا يعلم الله جل جلالك يا الله وإذا شكوت إلى لعبادك أنما الله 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 جل جلالك يا الله تشك رحيما إلى الذي لا يرحم الله جل جلالك يا الله يا ربي إن عظمتي ذنوبي كثيرة الشيوة بوغا الله الله جل جلالك يا الله ولا قد يلمت لأن أفوك أعظم الله جل جلالك يا الله أكبر أدعوك ربي كما أمرت تضرعا الله جل جلالك يا أدعوك ربي كما أمرت تضرعا الله جل جلالك يا الله وإذا رددت يدي فمن ذا يريم الله
الله جل جلالك يا الله، إن كان لا يرجوك إلا محسن. الله كبيسي رو الله جل جلالك يا الله، فمن ذا الذي يرجو لمسيء لمجرم. الله جل جلالك يا الله، ما لي إليك وسيلة إلى رجاء. الله جل جلالك يا الله، وجميل عفوك ثم أني مسلم. الله جل جلالك يا الله، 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 جل جلالك يا الله. اللهم أنت أمرتنا بدعائك وأتنا بإجابتك، فقد دعوناك كما أمرتنا فعجبنا كما وعدتنا. يا ذا الجلال والإكرام، إنك لا تخلف الميعاد. شاهت الوجوه، شاهت الوجوه، شاهت الوجوه، وعنت الوجوه إلى حي القيوم. وقد خاب من عمل الظلمة، كافها وياه عين صادي. انظرنا فإنك خير الناصرين، وافتح لنا فإنك خير الفاتحين، وارزقنا فإنك خير الرازقين، وارحمنا فإنك خير الراحمين، واغفر لنا فإنك خير الغافرين. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون، أن يقول له كن فيكون، أن يقول له كن فيكون. بديع السماوات والأرض، وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. قالت ربي أن يكون لي ولد ولم يمسسني بشر، قال كذلك الله يخلق من يشاء، إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. إن مثل عيسى عند الله كمثل آدم، خلقه من تراب ثم قال له كن فيكون. وهو الذي خلق السماوات والأرض بالحق، ويوم يقول كن فيكون. إنما قولنا لشيء إذا أردناه أن نقول له كن فيكون. ما كان لله أن يتخذ من ولد، سبحانه سبحانه سبحانه، إذا قضى أمرا فإنما يقول له كن فيكون. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. هو الذي يحيي ويميت، وإذا قضى أمرا فإنما يقول له كن فيكون. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، تبدلنا بها من جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجة، وتبلغنا بها أقصى الغاية من جميع الخيرات في الحياة وبعد الممات. إنك مجيب الدعوة وآخر الدعوانا أن الحمد لله رب العالمين. اللهم دوبا لوري آية مي اللهم وشن اللهم جوا مما جاري نرا كبير سيرة مشاكوة شاكوة لوري آية مي إيواناني إيواني مشاكوة لاجي لوري آمي مي اللهم با مدوبا اللهم جوا مما جاري نرا gbogbo oro wa ba wa se ko dayo igbesi aye awa ba wa se ko rorun ola oruko re to gaju gbogbo oruko lo ola oruko re to gaju gbogbo oruko lo ola oruko re la ilaha illallah ola oruko re la ilaha illallah eje asope lori aye wa mo sope sope lori emi mi mo so balaje lori aye mi mo be lohun jowo mama jari nira mo be lohun jowo mama jari nira gbogbo oro wa ba wa se ko dayo
igbesi aye awa ba wa se ko rorun o ola oruko re to gaju gbogbo oruko lo ola oruko re to gaju gbogbo oruko lo ola oruko re la ila illallah ola oruko re la ila illallah pelu ogun olodum nigba ta ba tun ma pade lola olodum mo jaro yin ba no je funra wa wassalamu alaikum warahmatullahi wabarakatuhu wa alaikum assalam ورحمة الله